apá kìíní ni a ti ṣàlàyé lórí ọmọ atẹrọ̀fọ̀ dìde. Apá kejì yìí ni a ti máa fún wa tán gẹ́gẹ́ bí orúkọ olórúkọ láti mọ ẹni tí ó ń jẹ́ ọmọ àtàpátá dìde, ta lọmọ àtàpátá dìde gan. Gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ bí ó ṣe dún létí wa, ẹ má jẹ́ kí ó dàbí pé àpáta lè jẹ́ nǹkan tí ó mọ tààyàn lẹ́sẹ̀. A kò sọ pé kò lè tààyàn lẹ́sẹ̀, àmọ́ ẹ gbọ́ di àlàyé rẹ̀. Ọmọ àtàpátá dìde ni ọmọ tó wá láti ìdílé olówó. Wọ́n ti ṣe ìpilẹ̀ṣẹ̀ rẹ̀, ó ti dúró gbingbingbin. Gẹ́gẹ́ bí orin àwọn oníkìsítẹ́nì kan tí wọ́n sọ pé mo ti kọ́lé mi sórí àpáta tàtàtàtàtà níbi tí jíjíjíjí ayé kò lè dédédédédédé nígbà nànànànà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ hallelujah mo láyọ̀ ní bàbá. Ìyẹn ni pé wọ́n ti ṣe ìpilẹ̀ṣẹ̀ rẹ̀, ó ti dáa. Irú ọmọ yìí bó bá ti ń ṣe ìgbésẹ̀ kan ni ó máa ṣe ìgbésẹ̀ kejì. Kò sí pé nǹkan kan dá wọn dúró nítorí pé àwọn òbí wọn ti fi ara la wàhálà ayé kọjá, wọ́n ti ṣe ilé ayé ó ti rọrùn fún wọn. Irúfẹ́ àwọn ọmọ yìí la lè sọ pé wọ́n pọ̀n sẹ́yìn kọjá nínú odò. Ọmọ tí kò fara gbọ́n ni tàbí fẹsẹ̀ wọ́ omi débi pé pọ̀tọ̀pọ̀tọ̀ yóò fà á kalẹ̀ lẹ̀. Òun ni irúfẹ́ àpáta tí à ń sọ. Àpáta yìí dúró gẹ́gẹ́ bí oríṣiríṣi àwọn ipò ọlá àti àwọn nǹkan tí wọ́n ti pèsè lẹ̀ fún wọn. Bí wọ́n bá ti wá ń rìn, ẹ jẹ́ ká lọ sórí àpáta ká rìn lórí rẹ̀. A rí i pé bàbá ṣe ń gbé ẹsẹ̀ kan lẹ́sẹ̀ kejì yóò mọ tẹ̀lé kánmọ́. Yẹn ní rìn ni pé ìgbésí ayé wọn kíákíákíá ni ó máa ń yá títí tí wọ́n fi máa débi tí wọ́n ń lọ. Títa lẹ́sẹ̀ tí a lè sọ pé àpáta lè tàyàn lẹ́sẹ̀ ní ìgbà tí wọ́n bá rí ìdojúkọ kékeré nínú ayé. Yálà bóyá wọ́n fẹ́ ṣe nǹkan kan kò tètè wá bọ́ sí, ó lè dùn wọ́n. Bí wọ́n sọ pé pé kinní yìí sì dùn mí o. Gẹ́gẹ́ bí ọmọ kan lọ́hùn tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé irú wàhálà wo lo ti rí nílé ayé rẹ̀ rí gan tó ṣe pé o ò lè gbàgbé mọ́. Ó ní ọjọ́ tí táyà ọkọ̀ ń jò sígboro tí dádì òun ò sì tètè wá fi ọkọ̀ gbé òun. Ẹ̀yin náà gbọ́rọ̀ nígboro ẹnu. A lè bú wọn bólódùmarè sì pin mọ́ńdàlá rẹ̀ ní ibi tó pin sínú. Nítorí ìdí èyí, ẹ jẹ́ kí a mọ ìyàtọ̀ láàrin ọmọ atẹrọ̀fọ̀ dìde àti ọmọ àtàpátá dìde. Pé ọmọ atẹrọ̀fọ̀ dìde o, irúfẹ́ àwọn yìí ni kò sí kátàfọ̀ yányà fún wọn nínú ilé wọn nítorí pé kò sí nǹkan kan lẹ̀. Ọmọ àtàpátá dìde ni àwọn ọmọ tí wọ́n ti pèsè nǹkan lẹ̀ fún wọn. Orí ní ń pín. Èèyàn kọ́ o, Ọlọ́run ni orí ló dá mi. Jagunmólú èdè ní gbogbo ilẹ̀kílẹ̀. Mo tútù ní àwọn nǹkan míì tí mo tútù fún yín ní ojú òpó yìí. Ẹ fọ́lọ̀ mi, ẹ láìkì rẹ̀, share rẹ̀. Ọba mi òkè yóò dá ọ̀pọ̀lọpọ̀ oore bò yín. Títí ìgbà míì tẹ́tù máa gbọ́ mi. Mo yẹ ẹnu mi kó tó. Orin awo ló kó sí mi lẹ́nu. Ó dàbọ̀.